Dingy Mirror TV. Oya kama ṣakeke. Ìrìnkèrindò nínú igbó elégbèje. Ìrìnkèrindò. Ìrìnkèrindò. Báyìí ni ọba sọ, mo sì fetí sílẹ̀, mo gbọ́ gbogbo ọ̀rọ̀ náà tán pátápátá. Nígbà tí ó sì parí ọ̀rọ̀ rẹ̀, mo dáhùn, mo ní, kábíyèsí, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Mo gbọ́ gbogbo bí ẹ ti wí. Orí ni alákòóso ara, ọba sì ni olórí ìlú, ẹ̀yin ni olórí àwa. Bí ọwọ́ kò sì ti gbọ́dọ̀ ṣe àfojúdi sí orí, tí ẹsẹ̀ kò gbọdọ̀ wípé òun kò sí lábẹ́ ààbò rẹ̀, ni kò tó ẹni tí ń ṣe orí kunkun sí yín. Kábíyèsí, mo fẹ́ kí ẹ mọ̀ láti òní lọ pé kì í ṣe ẹni tí ó bá fẹ́ ìyá ẹni nìkan ní bàbá ẹni, kì í ṣe ẹni tí ó bá sì jẹ́ ìyàwó bàbá ẹni nìkan ní jẹ́ ìyá. Bàbá ẹni lè jẹ́ ọ̀kan, ìyá ẹni lè jẹ́ ọ̀kan, bàbá ẹni lè jẹ́ méjì, ìyá ẹni sì lè jẹ́ méjì, wọ́n lè ju méjì lọ pẹ̀lú. Bẹ́ẹ̀ ni a kò ṣàìrí ẹlòmíràn nínú òde ayé tí bàbá rẹ̀ kò kú, ṣùgbọ́n síbẹ̀ tí ó dúró bí aláìní bàbá. Nítorí wípé ìbáà ṣe ará ìlà oòrùn, ìbáà ṣe ará ìwọ̀ oòrùn, ẹni tí ó bá fẹ́ràn ẹni ni bàbá ẹni. Kábíyèsí, lóòótọ́ ni bàbá mi kò sí nínú ayé mọ́. Kí ọba kí ó pẹ́, mo mọ̀ pé ẹ tó bàbá fún mi. Nípa ti ibi tí ẹ ní kí n lọ, n ó lọ. Ìgbà tí mo bá wípé n kò lọ, ta ni kí n wípé ó bí mi? Mo fẹ́ kí tajá tẹran jákèjádò ilẹ̀ yìí lónìí mú kúrò lọ́kàn wọn. Bí wọ́n bá ní èrò wípé nítorí Oyíndayépọ̀ kú, iná ilé wa kú, àti nítorí Oyíndayépọ̀ ṣe aláìsí, òṣùpá ilé wa wọ òkùnkùn. Irọ́ mà ni o, kábíyèsí, irọ́ mà ni o. Bí Oyíndayépọ̀ bá kú, Oyíndayépọ̀ mà ṣì ń bẹ o. Bàtà tí bàbá mi fi sílẹ̀, mo ti pinnu àti fi ẹsẹ̀ mi sí i. Ọ̀nà tí ó ti ń tọ̀ rí, mo ti pinnu àti máa tọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni mo sì ti ṣu òṣùká bàǹbà sílẹ̀ tí wọ́n fi gbé ẹrù bàbá mi. Ó mà ṣe o, Oyíndayépọ̀ ṣe bẹ́ẹ̀ ó lọ. Bàbá mi ṣe gudugudu méje fún mi, ó ṣe gudugudu méje fún mi, ó ṣe gudugudu méje fún mi. Oyíndayépọ̀ bàbá mi, bàbá mi, bàbá mi. Kábíyèsí, mo fẹ́ kí ẹ ṣe kinní kan fún mi. Mo fẹ́ kí ẹ yan ẹnìkan pàtàkì lé mi, kí a yí gbogbo agbègbè lọ, kí a kéde ìrìn àjò sí òkè ìrònú tí ń bẹ nínú igbó elégbèje. Ó yẹ kí a sì tètè lọ pẹ̀lú, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdẹ ni wọ́n ti bá àkàrà oògùn lọ. Lẹ́yìn eléyìí pẹ̀lú, mo fẹ́ kí ẹ yan àwọn ènìyàn ṣàǹkóṣàǹkó, kí ẹ rán wọn lọ sí ọ̀dọ̀ àwọn ọba lágbára ní ilẹ̀ ibòmíràn gbogbo, kí ẹ wí fún wọn nípa ọ̀ràn ìrìn àjò náà, kí wọ́n bá rán àwọn ọdẹ gbogbo jáde. Bí ẹ bá ti ṣe wọ̀nyí, inú mi ó dùn gidigidi, nítorí àwọn ọdẹ tí wọ́n ti fi orí pamọ́ yóò gbé orí sókè. Àwọn tí wọ́n ti fi orí múlẹ̀ ní ìkọ̀kọ̀ ni a ó wú jáde. Ìgbà tí a bá ti ṣe ìwọ̀nyí tán, èyí tí ó kù kò ní ju kí a dá ọjọ́ lílọ wa.
kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ o. báyìí ni mo sọ fún ọba, inú rẹ̀ náà sì dùn sí mi. ó wò mí, ó bú sí ẹ̀rín, ó ní. a kàn ń sọ pé oyin dayépọ̀ lágbára ni, eléyìí máa ṣe ju oyin dayépọ̀ lọ. lẹ́yìn èyí ọba ní kí wọ́n fún mi ní oúnjẹ, wọ́n sì fún mi. lẹ́yìn náà ó ní kí wọ́n mú ọtí jáde, wọ́n kó ìgò méjì jáde. ọba pàápàá ni ó sì ń bu ọtí náà. kí n má fọ ọ̀rọ̀ gùn lọ títí ṣá, a parí ìgò méjì yìí kí n tó kúrò ní ààfin. ojú mi ń pọ́n ṣẹ́, èmi náà ta fìlà mi ha, mò ń ta rángọ́ lọ. jíjáde tí mo jáde ṣe ni mo rí onílù tí ó ń ré kọjá lọ. mo bá ní kí ó máa lu ìlù tẹ̀lé mi. ó ń lu ìlù, èmi náà sì ń jó lọ. àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ mi pẹ̀lú àwọn ìbátan mi gbogbo tí wọ́n gbúròó mi ni wọ́n tú jáde, tí wọ́n dàpọ̀ mọ́ wa tí a jọ ń jó lọ. ìgbà tí mo sì fi máa dé ilé, àwọn ènìyàn pọ̀ lọ bẹ́ẹ̀rẹ́. mo náwó púpọ̀ lọ́jọ́ yìí, ọjọ́ ìdárayá ni. nígbà tí ó di ọjọ́ keje ni ọba ránṣẹ́ wá, tí ó ní òun ti rí ẹni tí òun ó fi lé mi lọ sí ìgbèríko, àti pé kí n jẹ́ kí òun mọ ìgbà tí yóò dẹ̀ mí lọ́rùn àti lọ. mo dá ọjọ́ 7 fún ọba. nígbà tí ọjọ́ pé, èmi àti ìránṣẹ́ ọba múra, a yí agbègbè lọ. bí a ti ń ti ìlú dé ìlú, ti ìletò dé ìletò, ni wọ́n ń gbà wá tọwọ́ tẹsẹ̀ tó bẹ́ẹ̀ tí a kò fi ẹnu kan oúnjẹ tí a mú ti ilé lọ títí a fi dé. ìrìn àjò wa náà sì ní èrè gidigidi. àkókò yìí ni a rí abàmì ẹ̀dá kan báyìí mú bọ̀. orúkọ ẹni tí ń jẹ́ ìbẹ̀m̀bẹ́ olókùnrùn, tí ilé rẹ̀ ń bẹ ní ìpàlàpálà òkúta. èmi nìkan ni ó lọ sí ibi tí mo ti rí i. nígbà tí a dé ìlú kan tí wọ́n wí fún mi pé etí ibẹ̀ ni ọkùnrin náà ń gbé, mo wá a lọ. èmi náà sì múra gidigidi kí n tó lọ. wọ́n fi ọ̀nà inú igbó tí ó ń gbé hàn mí. ó jẹ́ ojú ọ̀nà oko. nígbà tí mo sì rìn tó bíi wákàtí 2, ẹni tí ó ń ṣe amọ̀nà mi fi ọ̀nà kékeré kan hàn mí tí ó yà ní apá òsì báyìí. ó dàbí ọ̀nà àwọn ọdẹ. ó bá inú igbó lọ. lẹ́yìn náà ni eléyìí ní padà lẹ́yìn mi tí ó fi èmi nìkan sílẹ̀ kí n máa fi orí rún inú igbó lọ. ó kìlọ̀ fún mi kí ó tó lọ pé kí n ṣọ́ra lára abàmì ẹ̀dá náà, nítorí kí ó má bàa pa mí jẹ. nítorí ìbẹ̀m̀bẹ́ olókùnrùn ni ó lè jẹun ju gbogbo ẹ̀dá tí ó ń bẹ ní orí ilẹ̀ ayé. òun ni ó sì lè mu omi ju gbogbo wọn lọ. bí ó ti wù kí ó jẹun tó, kò ní yó. bí ó sì mu omi odò gbẹ, kò ní ní ìtẹ́lọ́rùn. abàmì ẹ̀dá pátápátá gbáà ni. báyìí ni ìtàn rẹ̀ lọ. kí ó tó kúrò ní òde ọ̀run wá sí ayé, ó ti lọ wo ẹ̀wù àìkú ní òde ọ̀run láìsí àṣẹ Olódùmarè níbẹ̀. ó jí ìwọ̀ ni. nígbà tí ẹ̀dá tí ó wà ní ìkáwọ́ ẹ̀wù àìkú kò sí ní ilé, orúkọ ẹni tí ń jẹ́ ògódògo, bẹ́ẹ̀ ni ó wá sí ilé ayé. bí ó sì tilẹ̀ jẹ́ pé ènìyàn ni ó bí i, síbẹ̀ kò lè kú mọ́. ṣùgbọ́n ìgbà tí ó tún dé ilé ayé, ìwà rẹ̀ kò fi sílẹ̀. ní ìṣáájú pátápátá, nígbà tí Olódùmarè ṣẹ̀ṣẹ̀ dá àwọn ọmọ ènìyàn sí òde ayé tí ẹ̀ṣẹ̀ kò tí ì sí, àwọn ará òde ọ̀run a máa wá bá ará ayé ṣeré. wọn a jọ máa ṣe àríyá pọ̀ ni. ìgbà tí ó di ọjọ́ kan tí ìbẹ̀m̀bẹ́ olókùnrùn ṣe ìpàdé ńlá kan tí ó pe ará ayé àti ará ọ̀run wá jẹun. nítorí ẹran tí ó rí kò tó, ó pa àrẹ̀mọ ọkùnrin rẹ̀, ó dín in ní ata. nítorí ọtí kò sì tó, ó pa àrẹ̀mọ obìnrin rẹ̀, ó rọ ẹ̀jẹ̀ rẹ̀ sínú ìgò. ṣùgbọ́n nígbà tí àwọn ará òde ọ̀run dé, wọ́n mọ ohun tí ó ti ṣe. wọ́n bá ṣe èpè fún un pé títí ọjọ́ ìrònúpìwàdà rẹ̀, bí ó ti wù kí ó jẹun tó, kò ní yó mọ́. bí ó sì mu omi odò gbẹ, kò ní ní ìtẹ́lọ́rùn. ìdí rẹ̀ sì nìyí tí ó fi di abàmì ẹ̀dá bẹ́ẹ̀ kalẹ̀ láti ọjọ́ náà wá.
nígbà tí mo bá ìbàǹtẹ́ nìkan ni ó sán mọ́ ìbàdí, òkú àgbọ̀nrín méjì ni mo sì bá níwájú rẹ̀ tí ó ń jẹ wọ́n. ìgbà tí mo dé etí ọ̀dọ̀ rẹ̀, mo pe ògèdè sí i kí inú rẹ̀ bá lè rọ̀ sí mi. ìgbín máa sáré ṣébọ́, irú láyára má ì tí ì là, òwú tó dínú má là láàlà oko, tọwọ́ tẹsẹ̀ la ń wọgbá, akíríboto kì í lójú awẹ́, ẹ̀là ìlẹ̀kẹ̀ kì í lójú àtòkùnbọ̀, àlérí ìfọ̀hùn níta dárí kọ̀kọ̀. lẹ́yìn náà mo ní ìbẹ̀ǹbẹ̀ olókùnrùn, ó kú iṣẹ́ o. kò tilẹ̀ wọ apá ọ̀dọ̀ mi, oúnjẹ ti wọ̀ ọ́ lára, ṣe ni ó tẹ orí mọ́ oúnjẹ kókó. èmi náà sì mú sùúrù díẹ̀ sí i. ìgbà tí mo rí i pé ó jẹ odidi kan tán, mo pè é ní ẹ̀ẹ̀kejì. ìbẹ̀ǹbẹ̀ olókùnrùn, ó kú iṣẹ́ o. òun náà wá wo apá ọ̀dọ̀ mi, ó fi imú dá mi lóhùn, ó ní ó tún bẹ̀rẹ̀ sí í jẹ àgbọ̀nrín kejì lọ. ìgbà tí ó parí àgbọ̀nrín kejì wàyí ni ó tó wá wò mí dáadáa, tí ó dáhùn tí ó wí pé kí ló ń wá. èmi náà sì fèsì, mo ní ìwọ ni mò ń wá, ìwọ ni mo tọ̀ wá gan-an. ọba ìlú mi ló sì ní kí n lọ pè ọ́ wá, nítorí kí a bá a jọ lọ sí ìrìn àjò kan. ní ìrìn àjò yìí, a ó dé ìlú kan ní ibi tí àwọn ẹranko ń gbé, tí ó jẹ́ ìlú wọn gan-an, ibi tí ìwọ ó ti máa rí tó 50 àgbọ̀nrín fún oúnjẹ àárọ̀, 60 ìmàdò fún oúnjẹ ọ̀sán, àti 500 kọ̀lọ̀kọ̀lọ̀ fún oúnjẹ alẹ́. èyí ni ọ̀kan. lọ́nà kejì, a ó lọ sí òkè ìrònú tí ń bẹ nínú igbó elégbèje. kò sì sí àní-àní pé bí a bá ti lè ká ọ̀kan nínú èso igi ìrònú jẹ, ọ̀nà àti wọ̀ ọ́ nínú àìsàn jẹunjẹun yìí kò ní ṣàìyé ni. ohun tí mo bá wá nìyí, ìbẹ̀ǹbẹ̀ olókùnrùn, ọkùnrin, okú jíjẹ, okú mímu. n kò wí jù báyìí lọ. wéré tí ẹ̀dá yìí ti gbúrò oúnjẹ, dídìde ló dìde, tí ó tẹ̀lé mi tí à ń kó rẹ́irẹ́i lọ. bẹ́ẹ̀ náà ló sì ń bá wa kiri títí a fi padà dé ìlú wa. ìgbà tí mo fi máa dé ilé, ìyá mi tún ti kú. ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. kí ló ṣe é? Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún 3. ìyá mi wúrà iyebíye tí a kò lè fowó rà. báyìí ni àlejò mi sọ ìtàn ara rẹ̀. ìgbà tí ó sì fi máa sọ ọ́ dé ibi tí a dé yìí, ilẹ̀ ń ṣú. mo bá dámọ̀ràn pé kí a fi ìyókù sílẹ̀ di ọjọ́ kejì kí a tó tún máa bá ọ̀rọ̀ wa lọ. ó yá òun kà máa ṣàkèké. ìbẹ̀rẹ̀ ìrìn àjò sí òkè ìrònú tí ń bẹ nínú igbó elégbèje. ní òwúrọ̀ ọjọ́ kejì, kò pẹ́ púpọ̀ tí mo lọ kí àlejò wa yìí tán tí wọ́n fi wí fún mi pé oúnjẹ ti ṣe tán. gbogbo wa lọ sí tábìlì,
a jẹun. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé bí ó tilẹ̀ ti jẹ́ pé n kò sọ fún púpọ̀ nínú àwọn ọ̀rẹ́ mi nípa ọkùnrin náà tó wọ̀n nì, síbẹ̀ ogunlọ́gọ̀ àwọn ènìyàn ló ti gbọ́ nípa ọkùnrin náà. Kí ó sì tó di pé a jẹun àárọ̀ tán lọ́jọ́ náà, àwọn ènìyàn ti rọ́ dé ilé wa. Bí a ti jẹun tán ni mo kó àwọn ohun ìkọ̀wé jáde tí mo bẹ̀rẹ̀ iṣẹ́. Òun náà sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. Ó ní, ẹ̀yin jọ̀mọ́, mo kí yín ẹ kú ìjókòó. Inú mi dùn púpọ̀ bí mo ti rí yín yìí. Dájúdájú púpọ̀ nínú yín ni kò mọ̀ mí tẹ́lẹ̀ rí. Bí n kò bá sì ní purọ́, ẹ̀yin náà ṣàjèjì sí mi. Lóru ìjẹta mọ́jú àná ni mo dé sí ìhín, àti ìgbà tí mo ti dé ni a sì ti bẹ̀rẹ̀ iṣẹ́. Iṣẹ́ la fi gbogbo àná ṣe. A ṣiṣẹ́ títí ilẹ̀ fi ṣú ni. Èyí kò sì fúnni láyè àti jáde rárá. Bí kò bá sí bẹ́ẹ̀ ni, àbá ti fi ẹsẹ̀ bà púpọ̀ nínú ilé yín. Ẹni tí ó bá rí ọ̀rẹ́ mi yìí, ó yẹ kí olúwa rẹ̀ kí i dáadáa. Ọmọlúàbí ni. Láti ìjẹta tí mo ti dé síyìn ló ti bẹ̀rẹ̀ sí náwó fún mi. Òun àti ìyàwó rẹ̀ kò tilẹ̀ jẹ́ kí n mọ̀ pé mo kúrò ní ilé rárá. Nítorí náà, mo fẹ́ kí ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa. báyìí ni ọkùnrin náà sọ. Àwọn àlejò wọn ní sì dúpẹ́ lọ́wọ́ mi. Lẹ́yìn náà ó tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní, mo ti sọ lánàá bí ó ti jẹ́ pé ọba ìlú wa rán mi ní iṣẹ́ wípé kí n ṣe olórí àwọn ọdẹ pàtàkì tí wọ́n ń lọ sí ìlú pàtàkì kan tí orúkọ rẹ̀ ń jẹ́ òkè ìrònú, níbi tí wọ́n ó ti ká èso ìrònú lórí igi ìrònú nínú igbó elégbèje. Òkè ìrònú ń bẹ létí odi ọ̀run. Mo wí lánàá pẹ̀lú bí ó ti jẹ́ pé èmi àti ìránṣẹ́ ọba yí gbogbo agbègbè lọ tí à ń wá àwọn ènìyàn pàtàkì kiri. Mo sì tún wí pẹ̀lú bí a ti ṣe rí abàmì ẹ̀dá kan mú bọ̀. Orúkọ ẹni tí ń jẹ́ ìbẹ̀ǹbẹ́ olókùnrùn, tí ó jẹ́ ẹni tí ó lè jẹun jùlọ lórí ilẹ̀ ayé. Mo fẹ́ kí a máa bá ìtàn náà lọ. Kì í ṣe ìbẹ̀ǹbẹ́ olókùnrùn nìkan ni a rí mú bọ̀. Ọkùnrin kan báyìí bá wa bọ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Kùmọ́dìran. Bẹ́ẹ̀ ni ènìyàn pàtàkì ni. Òun jẹ́ ẹnìkan tí ìṣẹ̀dá tirẹ̀ yàtọ̀ gbáà. Bí ènìyàn kò bá lù ú ní kùmọ̀ dáadáa lẹ́yìn ọrùn, ara rẹ̀ kì í le. Ọ̀ràn dandan gan sì ni pé bí ó bá ti jí ní kùtùkùtù òwúrọ̀, ẹnìkan ní láti nà án ní kùmọ̀ 6 lẹ́yìn ọrùn, kí ó nà án ní 6 ní ìbàdí, kí ó sì kàn án ní ẹ̀ṣẹ́ 6 ní igbá àyà kí ó tó jẹun. Bí kò bá síbẹ̀, ara Kùmọ́dìran kò ní le lọ́jọ́ náà. A ní orí ń fọ́ òun, a ní inú ń run òun, a sì bẹ̀rẹ̀ sí í ṣe bí arúgbó kiri. Àwọn òbí rẹ̀ ló kúkú jẹ́ kí ó rí bẹ́ẹ̀. Ìtàn ọkùnrin náà yóò sì fi hàn yín ohun tí ó jẹ́ kí ìṣẹ̀dá tirẹ̀ kúkú yàtọ̀ tó bẹ́ẹ̀. Ní ayé àtijọ́, àwọn ẹranko a máa sọ ara wọn di ènìyàn, wọ́n a sì máa wá sí ọjà láti ra oúnjẹ. Wọ́n á bọ́ àwọ̀ ara tiwọn sílẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí í tọrọ ẹ̀yà ara ènìyàn kiri lọ́wọ́ àwọn ewin inú igbó tí ẹ̀yà ara wọn dàbí ti ènìyàn. Wọ́n á máa tọrọ lóríṣiríṣi ni. Wọ́n á gba apá lọ́wọ́ ẹnìkan, wọ́n á gba ẹsẹ̀ lọ́wọ́ ẹnìkejì, wọ́n á gba orí lọ́wọ́ ẹnìkẹta. Ìgbà tí wọ́n bá tò wọ̀nyí jọ, wọ́n á dàbí ènìyàn gan-an. Nígbà tí ó di ọjọ́ kan, erin wá gẹ́gẹ́ bí ọkùnrin, ẹkùn sì wá gẹ́gẹ́ bí obìnrin. Wọ́n rí ara wọn, wọ́n fẹ́ ara wọn. Erin tí ó jẹ́ ọkùnrin gba ilé kan, ó ń sanwó oṣooṣù lé e lórí. Ibẹ̀ ni àwọn méjèèjì sì ti máa ń pàdé lọ́jọ́ 9 ọjọ́ ọjà. Àdéhùn wọn kò yẹ̀ fún odidi ọdún kan gbáko. Ìkíní kò mọ̀ pé ẹranko ni èkejì, ó ṣe bí ènìyàn ni. Kí a má sá fàágùn lọ títí, ẹkùn lóyún fún erin, wọ́n bí Kùmọ́dìran. Ó jẹ́ arẹwà ènìyàn, ó ga, ó sì gbọ̀nlẹ̀, ó sì lágbára tó bẹ́ẹ̀ tí n kò tí ì gbọ́ pé ẹnìkan fi ẹ̀yìn rẹ̀ balẹ̀ nínú ìjàkadì rí. Ọwọ́ rẹ̀ gùn, nítorí bàbá rẹ̀ ni ó fi ọwọ́ jọ, ṣùgbọ́n yíyára ìyá rẹ̀ ló mú. Lóòótọ́, ẹni tí ó bí ni là á jọ,
Kùmọ́dìran jọ àwọn òbí rẹ̀ gan-an. Ó jẹ́ ẹni tí ó mọ ọdẹ ṣe púpọ̀ nítorí bí ó ti ń fi ìbọn pa ẹran náà ni ó ń fi ọwọ́ pa tí ó tún fi ẹsẹ̀ pa. Nítorí ẹsẹ̀ rẹ̀ tóbi díẹ̀ ó fi jọ bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọkùnrin náà rí. Ẹni kẹta tí ó tún jẹ́ pàtàkì tí a rí mú bọ̀ ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ayédèrú Ẹ̀dá tí ó ń gbé ìletò kan lẹ́bàá ìlú wa. Òun ni ó fẹ́ obìnrin kan báyìí tí ó ń jẹ́ Inúdìméjì tí máa gbé ilé ìbẹ̀rù parapọ̀. Ní àkókò tí a dé ìletò yìí ni iná kan bẹ́ sílẹ̀ nínú ilé ìbẹ̀rù parapọ̀ tí ó jó ilé náà kanlẹ̀ kó. Síbẹ̀ Ayédèrú Ẹ̀dá ṣe ìtọ́jú wa tó bẹ́ẹ̀ tí n kò tí ì rí ẹni tí ó tọ́jú ènìyàn tó bẹ́ẹ̀ rí. Lọ́jọ́ tí a dé ibẹ̀ gan-an, àpótí ọtí kan ló wá gbé fún ni, ó sì fi màálù 7 lé e. Lọ́jọ́ kejì ó fi ẹrù iṣu 12 ránṣẹ́ pẹ̀lú ṣáàgù ẹmu ògidì 10. Ó gbé àpò ìdọ̀họ gàárì kan, àpò èlùbọ́ 2, garawa epo 8 pẹ̀lú àpò iyọ̀ ńlá kan. Olówó ni ọkùnrin náà, ó sì ní tó ilé 2 sí ìletò yìí. Ọ̀kan nínú ilé náà ló ń gbé nígbà tí a bá a. Gbogbo nǹkan tí ó ń fi ránṣẹ́ sí wa wọ́n ni. Ọkùnrin kan báyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ojú Ayédùn ló ń tẹ̀lé wọn wá. Òun ni olórí àwọn ẹni tí ń ṣiṣẹ́ lábẹ́ Ayédèrú Ẹ̀dá. Ìnáwó tí Ayédèrú Ẹ̀dá ṣe fún wa ní àkókò yìí pọ̀ tó bẹ́ẹ̀. Ó sì jọ mí lójú tí mo fi pinnu pé òun ni yóò jẹ́ igbákejì mi nígbà tí a bá ń lọ sí òkè ìrònú nínú igbó elégbèje. Ẹ má ṣe gbàgbé pé lẹ́yìn tí ọba rán àwa kí a wá àwọn alágbára gbogbo lọ sí agbègbè ìlú wa, ó tún rán àwọn mìíràn lọ sí ọ̀nà tí ó jìnnà sí ọ̀dọ̀ àwọn ọba ńlá gbogbo. Ìgbà tí àwọn wọ̀nyí máa padà dé, onírúurú ènìyàn ni ó tẹ̀lé wọn. Àwọn ọdẹ tí wọ́n ti ń ṣe ọdẹ kí ìyá mi tó wọlé ọkọ, àwọn arìnrìn àjò tí wọ́n ti rìn tí ojú wọn ti dá ṣákáṣáká, àwọn arúgbó tí ojú wọn ti rí abàmì nǹkan nínú ayé, àwọn amòye tí ọgbọ́n ti fi agbárí wọn ṣe ibùjókòó, àwọn jagunjagun àti alágbára gbogbo, adáhunṣe àti ẹlẹ́bọ lóògùn, gbajúmọ̀ àti bọ̀ọ̀kìnní, àwọn ọmọ tálákà àti àwọn ọmọ olówó, gbogbo wọn ni wọ́n pé sí ìlú wa. Àkókò pàtàkì ni. Ó yá òun kàn máa ṣe kéèké. Ọdẹ yára gbé bọ́ níṣó lóko ìwé nígbò ẹ̀bọ̀ra. Ìrìnkèrindò nínú igbó elégbèje. Ìrìnkèrindò. Ìrìnkèrindò. Díngí o.